olórí ẹbí tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹ máa ń ṣe ní ìgbàdégbà ni àbí tó bá ti jẹ́ náà tí ọlọ́mà tó ní kó ṣíwọ́ṣẹ́ látó bọ́ sọ́wọ́ ẹlòmíì bọ́ọ̀lù ọ̀rọ̀ ẹbí gbẹ gan tí wàá máa dáhùn. ṣé mi ṣe rí ọ̀rọ̀ olórí ẹbí kò ní í ṣe pẹ̀lú pé oyè ìdílé kò dẹ̀ ní í ṣe pẹ̀lú pé mo jẹ́ odijọ́ ti bá kú kí n tó kúrò ńbẹ̀. ní òní orísàn. Yes, ní òní orísàn. Ní òní orísàn, number one, I can tell you wípé mo lè sọ fún yín pé olórí ẹbí mẹ́ta mẹ́rin ti jẹ tí ò ń ṣe pé kú ló jẹ wọ́n pò mí. Tó ṣe pé ẹbí fún ara wọn lọ ní ìwẹ́ apá yín ò ká nǹkan tó wà lẹ́yìn. Ẹlòmíì bọ́ síbẹ̀. Ẹlòmíì bọ́ síbẹ̀. The only person tó jẹ́ olórí ẹbí tó ṣe pé ikú ló yọ kò mẹ́ ní Pa Síkírù òní orísàn. Lẹ́yìn Pa Síkírù òní orísàn gan pàápàá Evangelist Adéyẹmí obìnrin ni òun náà ó ti ṣe olórí ẹbí Mrs. Ìyábọ̀ òní orísàn dòsùnmú ó ti ṣe olórí ẹbí ikú kọ́ ló yọ mẹ́ ṣọ́rọ̀ mi yẹn sìn even pé bàbá Mọ́ṣúdì Alára gan pàápàá nítorí pé wọ́n rí i pé òun ló dàgbà jù ní. wọ́n lè fi wọ́n jẹ́ ńgbà yẹn kí á ló gbé òkú òun bẹ̀ ṣé ọ̀rọ̀ ilẹ̀ tí ẹ̀sọ́ yìí náà ló mú òkú òun bẹ̀. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí náà ni ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ni ẹ rí pé nígbà tí akọ̀wé ń ka gbogbo nǹkan síta ó dáhùn wípé nígbà táwọn fẹ́ jókòó táwọn fẹ́ ṣe àwọn sọ pé àwọn ò fẹ́ nǹkan tó yẹ pé èèyàn kan òun nìkan ló máa lọ síwájú ló máa lóhùn front for ẹbí o ìmọ̀ gbogbo wa ló láti jẹ o so ẹni tí ó bá dẹ̀ ṣe àwọn á yọ kúrò which tí ó jẹ́ pé babaláyé ìyẹn Alhaji Moshood Babátúndé Ògúnwùsàn tó ṣe òun nìkan ló lọ gbé nǹkan ìní ẹbí tà ètò tẹ̀ wá jẹ́ pé tí ẹni ẹ wà conversant with nǹkan tó lọ ní mídíà ó ṣe press conference ó dẹ̀ ó nà pé òun nìkan lòún dá ṣe lóòótọ́ ó dẹ̀ tún sọ fún wọn pé ó dẹ̀ tún sọ fún gbogbo ayé pé ilẹ̀ yẹn pọ̀ mẹ́ẹ̀ kólúkálukú máa lọ bu tiẹ̀ mẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀yin orí kà bẹ́ẹ̀ èmi ní kọ́pì lọ́wọ́ tẹ bá fẹ́ gbà nǹkan tó sọ nìyẹn sínú mídíà wípé òun ti ṣe eléyìí tóun ṣe yìí náà kò sí nǹkan kan tẹ́yìn ń gbé ìbọ̀dì lè ṣe fún mi ẹjọ́ ṣó lórí ẹbí rẹ kan lè ṣerú ẹ̀ ìwọ tó ṣe pé wọ́n fi ẹ́ ṣe alákòóso ìwọ tó ṣe pé wọ́n fi ẹ́ ṣe ẹni tó yẹ kó tún nǹkan tò sóòótọ́ bá yọ lórí ẹbí kò burú jù bẹ́ẹ̀ ṣọ́rọ̀ mi yé ń sìn gbogbo ẹbí tọ́nà lọ́wọ́n fi jẹ lórí ẹbí náà lọ́jọ́ kò tó sọ pé ìwà tó wà á dẹ̀ fún ní 4 good meetings láti wá defend rẹ̀ even the family wọ́n tún fún ní soft ground láti bounce on kí ni nǹkan tá a dẹ̀ sọ lọ pé ẹni tí ìwọ pẹ̀lú ẹ̀ jíjọ ní dealings wá jẹ́ kí ẹni yẹn wá meet gbogbo ẹbí kí ẹbí lè ṣe àlàyé fún wípé gbọ́ o ọkùnrin owó ẹni kó gbà padà o a ò lè tún lẹ́tà fún èèyàn méjì o nǹkan ta ní kó ṣe nìyẹn ó ń yí wa bókóró ní police station even ní police station náà wọn police tún advice ẹ pé Adéníjì Àdèlé àwọn SWAT wọ́n advice ẹ bàbá ẹ pé meeting ẹ bí ẹ ṣàlàyé fún ẹ apologize ẹ pé ìbílẹ̀ yìí ẹ pé sáàrin ẹbí kọ́wọn ẹbí sọ stand wọn fún like he said ilẹ̀ pọ̀ lóòótọ́ ṣùgbọ́n we are not ready ready láti bá dubious land grabber ṣe nǹkan kan pọ̀ nǹkan tá à ń bẹ ìjọba àti gbogbo mídíà àti gbogbo èèyàn gbogbo àgbáyé là ń bẹ̀ sí ìbílẹ̀ pé kó jọ kó lọ gbowó ẹ̀ lọ́wọ́ bàbá láyé o àwọn ò ní nǹkan kan tá a fẹ́ bá a ṣe. àwọn kí a máa gbani láàmú rẹpẹtẹ ẹ dárúkọ ojú ọ̀tá àti oko orísun bàbá náà sọ pé ojúgbélé kan gbọ́n wa gbá kí ni àlàyé ta ló ní ojú ọ̀tá ta ló ní òní orísun. ṣe rí ojú ọ̀tá àti ṣe rí ilẹ̀ tí wọ́n ń pè ní oko orísun òun ni
gbogbo nǹkan tí ìjọba tó fún kí ló ti ń pè ní 1994 èyí tó wà ní side yìí 22.1.8 acres òun ni ó wà ní the left side if you are coming from Ìbẹ̀jú Lẹ́kì òun ló wà ní the left side even up to this present moment ẹ lọ wo nǹkan tó gbé síbẹ̀ oko orísàn ló wà ní. nígbà tí Jákàndé di gómìnà gbogbo ẹ̀ ó lọ bẹ́ẹ̀ lọ sí the so-called Ojú-Ọ̀tà nígbà tí Jákàndé di gómìnà ni wọ́n ṣe títì tẹ́ ń rí the express ni òun ló gélẹ̀ wá sí méjì but it has not touched what belongs to us kò dín nǹkan kan wá kù and even to ensure pé that part tí gọ́ọ̀mẹ̀ntì gé tí gọ́ọ̀mẹ̀ntì tí títì jẹ yẹn a tún padà lọ and government and made another gazette ní 2007 given Òní Orísàn this side called Ojú-Ọ̀tà so this is the broad this thing. àkójọpọ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni àkójọpọ̀ ẹ̀ nìyí tí ẹ̀ ń rí lọ́wọ́ mi ṣọ́rọ̀ mi yé ń sìn even ẹ wò ó ní àkójọpọ̀ ẹ̀ nìyẹn so we have all our documents Ojú-Ọ̀tà is not ìyàtọ̀ nínú kínní the two gazettes gave it to Òní Orísàn. èyí ló túmọ̀ sí pé ẹ lè bì sọ́tún bẹ́ẹ̀ ni ẹ bì sósì. aláǹtẹ̀lá awálá ní méjèèjì kó ń jẹ́ pé a lè bì sọ́tún a lè bì sósì tá a bá ṣe tán ní Ojú-Ọ̀tà tá a gbọ́ jẹ́ alákátá lọ pẹ̀lú ìbílẹ̀ tó kúrò ń bẹ̀ pátápátá à ń lọ sí oko Orísàn ẹni tá a bá bá ń bẹ̀ náà ó jìyà gbé ni. pàṣẹpẹ́ tí ó ní fàǹfà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ Ojú-Ọ̀tà ni. Ojú-Ọ̀tà ni ẹ̀ sà. bàbá èyí ń pa sọ́dọ̀ sẹ́kẹ́tì sà nínú ọ̀rọ̀ tí ẹ̀sọ́ náà lẹ́ẹ̀kan ìjọba kọ pé ìbílẹ̀ gbọ́ngàn ni ẹbí ń dojúkọ báyìí ni àbí bàbá tí wọ́n gba owó lọ́wọ́ ìbílẹ̀. ẹ ṣe gan àti ìbílẹ̀ àti Alhaji Babátúndé Òní Orísàn wọn lọ gbowó lọ́wọ́ ẹ̀ òun lẹbí ń dojúkọ. ẹbí ti already ta ilẹ̀ yìí wọ́n ti exhaust ilẹ̀ yìí fún àwọn èèyàn kan so a dẹ̀ ready láti bà ojú ẹbí wa jẹ́ ìkọ̀sẹ́ bí wọ́n ń ṣe bí jákujàku ó máa ń wà káàkiri nínú ẹbí pé èèyàn á rí àwọn èèyàn kọ̀ọ̀kan tó níwà burúkú nínú ẹbí bá ti ṣe rí Nàìjíríà nìyẹn thank you very much bá ṣe rí ní Nàìjíríà nìyẹn but our stance ìdúró wa ni pé àti ìbílẹ̀ o tó lóun pín lọ́nà mẹ́ta fún oko oríṣẹ́ descendant Alhaji Babátúndé Òní Orísàn àti Ọbádìméjì Òṣòdì àti Ọlọ́jà ilẹ̀ wa ò ń ṣe ilẹ̀ tí wọ́n ń pín bẹ̀ yẹn ilẹ̀ tá ti wà exhausted with since 2015 àwọn tó ní nítorí pé wọ́n rí i pé kò ń ṣe ilẹ̀ wàhálà ni wọ́n ṣe ti tètè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ o kò ń ṣe ilẹ̀ wàhálà is a free land it doesn't have any problem gbogbo transaction táwọn tó ní ilẹ̀ yẹn rà bọ́n ṣe rà wọ́n ò rà true lọ́ọ̀yà jákujáku o M.A. Bashua and Co ẹ̀rí gbogbo ẹ̀ tí wọ́n fi hàn yín bíbí so àwọn tọ́ra gan wọ́n sanwó true lọ́ọ̀yà Bashua ni so it has already been sold we can't sell a land that has already been sold to some people to another person to wan claim right lé lórí bí àǹtí mi ṣe sọ bí olórí ẹbí wa tuntun chief mrs ṣe sọ oko Orísàn is one big land ọ̀nà ló là sí méjì Ojú-Ọ̀tà tó ń sọ yẹn ojú ìbọ àwọn bàbá wa ni are you getting me ojú ìbọ àwọn bàbá wa ni bàbá wa tó fún yín ní ilẹ̀ yẹn he was a warrior alongside with Kòsọ̀kọ́ the Ọba of Lagos tó ń lé ní 1851 láti ìsàlẹ̀ Èkó tí wọ́n sọ̀jọ́ wá pẹ̀lú àwọn Òṣòdì Tápà there is no history like Òṣòdì Ọbádínà there is no history like the Òṣòdì Ọbádìméjì Apala pẹ̀lú Òṣòdì on the other side after the water ni he doesn't know our history we have a declaration of that history àwọn jagunjagun bíi 7 sí 8 tó tẹ̀lé King Kòsọ́kọ́ sọ̀jọ́n in 1851
so gbogbo àwọn tó pera wọn lóko orísun descendant tó wà ń bẹ̀ kán wá sọ bí bàbá tí wọ́n ṣe rìn débẹ̀. Are you getting me? And the land has been gazetted for the family not even before this time of our colonial time. It is during the white people time, which is in the land archive. Ẹ má bínú. Are you getting me? Ilẹ̀ yìí ti wà gazetted long ago. Ó wà ní land archive níbẹ̀. Tó ti lọ́wọ́ ìjọba. Kí wọ́n lọ́kọ̀ làwọn mú fàǹfà wá níbi pé wọ́n gbé aṣọ mọ́ni lọ́rùn. Thank you very much. Alhaji Babatunde Oni Orisun nítorí pé wọ́n fẹ́ jẹun tí ò yẹ kán jẹ, wọ́n wá owó òjijì. Wọ́n dẹ̀ lọ gbé ilẹ̀ ẹbí, wọ́n gbé lọ báwọn kan tó ti ń try láti ṣe over the time. Ilẹ̀ tí gbogbo àwa ta jókòó yìí gan, we were not there when the family, nígbà táwọn family ṣe deed yẹn, sales yẹn pẹ̀lú àwọn tó ń ṣe pẹ̀lú, tí Ààrẹ Fákóredé jẹ́ one of them. Ọ̀nà méjì lòun ṣe jẹ́ lọ́dọ̀ tiwa, ó ralẹ̀. Ilẹ̀ tó rà gan ó ti ṣe surveyor tó ti ní red copy survey ní 2015 yìí tó rà fún ìyàwó ẹ̀ Mrs. Basirat Fakorede. That is almost 2 hectares of land. So nígbà tí bàbá dẹ̀ dé, bàbá Alhaji Láíwọ̀ sọ pé òun ò mọ̀ pé a ti commit gbogbo ilẹ̀ yìí because gbogbo our family la wà níjọ́ tí wọ́n present how the land has been allocated to every one of us ní 2020 nígbà tó present ẹ̀ fún wa. Adela faramọ́. Àwọn náà dẹ̀ tí débẹ̀ bí olórí ẹbí. Kò tiẹ̀ tí débẹ̀ lásán olórí ẹbí. Olórí ẹbí gbà ẹni Lady Sarah Adéyẹmí. Gbogbo adé agree, okay, ṣé nǹkan tó kù fáwọn ẹbí ni pé joint venture tá ṣe, no problem. Àwọn ọmọ náà àbá nǹkan bẹ̀. All of a sudden la kò gbọ́ pé wọ́n lọ réyàn kan lórí ilẹ̀. Nígbà tá a dẹ̀ gbọ́ pé wọ́n réyàn lórí ilẹ̀, àwọn ẹbí wò pé kí la máa ṣe. Wọ́n pe chairman wa, wọ́n pe aunty náà gbà ẹ̀ chief Mrs. Kini, wọ́n pe everybody. At the end of the day, a gba police station lọ. Ní police station wọ́n rí pé I establish a fact. Lára àwọn ọmọ iṣẹ́ Harmony Garden wá, ẹ lọ mú fact tí yín wá. Ìgbà tán máa mú wá judgement wa náà lọ mú wá. How did you get our judgement? Ẹ ń sọ pé ẹni báwo lẹ ṣe rí judgement tí ó bá ń ṣe pé Alhaji Babatunde Oni Orisun ló mú wá báyìí, ẹni tẹ́ sọ pé ẹ fún ní ilẹ̀ 10 acre. Then do you have a right? Ṣé ní right lórí judgement wa ni? Ṣẹ́yìn la bá ṣe case nàbẹ́yìn ní family àwọn ń bọ̀. Okay, ẹ̀yin tán ni wọ́n pín ilẹ̀ fún tẹpẹ́ra yín ní Òṣòdì ọba di méjì ẹ̀yin kan. Okay, ẹ̀yin náà ẹ lọ mú pépà wá tí ilẹ̀ ẹ fi jẹ́ ti yín. Àwọn náà sá lọ wọn wá. A bẹ̀rẹ̀ sí ń para police station. Nígbà tó di pé police station sọ bí chief Mrs. ṣe sọ pé ẹ padà lọ́lé kẹ́ lọ́tò. We had 2 meetings tí bàbá yìí kọ fúnra rẹ̀ tó dẹ̀ tún kọ undertaking. Alhaji Babatunde Oni Orisun pé òun wà sorry o, I did all this thing out of ignorance. Ẹ̀yin ẹbí ẹ gbà mí. A dẹ̀ ní okay bí chief Mrs. ṣe sọ pé okay o pé meeting pẹ̀lú ìbílẹ̀ àwọn ẹbí fẹ́ meet ẹ̀ kan dá 35 million ní ẹ̀ padà kó forí ilẹ̀ wa sílẹ̀. Òun ló wá mú wa lọ ṣe normal court proceeding pé ohun tá a rántí ṣe lọ́dún náà lọ́hùn tá a ti gba judgement tó yẹ ká ṣe execution torí pé a rí pé kò sí wàhálà ń bẹ̀. A rí pé kò sí wàhálà a ti gba judgement láti 2012 but it was not a problem land. We have done everything but la ṣe wá wò pé ẹ jẹ́ a lọ ṣe execution wa wọn la ṣe lọ ṣe execution wọn la ṣe bàtà wá ṣe execution tá a fẹ́ lọ ṣiṣẹ́ 22nd of July last year a lọ sórí ilẹ̀ a rí pé wọ́n lọ káwọn èèyàn kan lọ wọ́n kọ́ lọ́pàá lọ. Ẹbí wa wá wò pé kì ká má bàa lọ síbẹ̀ nítorí pé a fẹ́ lọ ṣiṣẹ́ àtàlọ́pàá tán lọ́wọ́ à ń bẹ̀ tá a bá tiẹ̀ rí wọ́n bẹ̀ kán lọ tiẹ̀ lọ́ bá arrest wọn. We wrote a letter to AIG Zone 2 so we will need a police protection. We want to go and do so things. A fẹ́ pe surveyor wọlé kan wá ṣiṣẹ́. Nígbà tá a dẹ̀ máa wọ́n sign ẹ̀ wọ́n approve ẹ̀ a dẹ̀ lọ pẹ̀lú àwọn ọlọ́pàá. We went with nothing less than 11 policemen. Àwọn ẹbí àtòní olórí ẹbí wa. Bàtà dẹ̀ máa débẹ̀ àbáwọn ọlọ́pàá kọ̀ọ̀kan bẹ̀ because instruction tí AIG Zone 2 fáwọn ọlọ́pàá tí wọ́n tó tẹ̀lé wa ni pé òun ò assign ẹni ọlọ́pàá láti lọ síbẹ̀ yẹn but ẹ lọ arrest àwọn ọlọ́pàá tẹ bá bẹ́ńbẹ̀ fún mi wá mo fẹ́ rí wọn kán wá sọ ẹni tó gbé
iṣẹ́ fún wọn tó fi lọ sórí ilẹ̀ yẹn bàtà dẹ̀ débẹ̀ àríyàn kankan bọ̀tà kọ̀ọ̀rọ̀ àwọn kan tó ń ṣiṣẹ́ tó ń gbé tó ń wọ jákẹ́ẹ̀tì Harmony Garden and kìíní kan estate àwọn kan sá lọ bàtà máa débẹ̀ àrí aṣọ wọn akọ as exhibit àwa ti ń bọ̀ pé à ń jáde lọ àti ẹ̀ ti jáde gbogbo wa ti lọ àwọn ọlọ́pàá tó tẹ̀lé wọ́n dẹ̀ kí mọ́tò wọn break down wọ́n ṣe sọ pé àwọn rí èèyàn tó surround wọn ní orí bíríìjì ẹ̀pẹ́ nìyẹn bí wọ́n ṣe pè mí tèmi pé àwọn driver táyì mo ṣe pé olórí ẹbí wa ni pé chief mrs imbolẹ́wà wọ́n láwọn ẹjọ́ ẹ máa bọ̀ wọ́n láwọn ọlọ́pàá wa ta kó lọ pé wọ́n ti àtáàkì wọn ìgbà tá a máa débẹ̀ káwọn tiẹ̀ tó débẹ̀ ń ṣe ló dàbí fíìmù lójú tèmi mi ì rírí I saw that man one on one for the first time Saheed Abdullahi Musa Doluwa in fact bó ṣe kọ́kọ́ drive ló lọ blọ́ọ̀kì títì ṣe ló dàbí fíìmù lójú mi ó kọ́kọ́ lọ blọ́ọ̀kì kí lọ́wọ́ òkè báyìí ó tún blọ́ọ̀kì títì lọ́wọ́ sàlẹ̀ ló wá fi wá sáárín bítì yẹn pọ̀ kò ń ṣe é kéré. Even the police we came with were just looking and they were even trying to talk to him pé a wá síbí láti wá ṣe nǹkan kan ni ó kó àwọn tọ́ọ̀gì ẹ̀ wá pẹ̀lú ọlọ́pàá ó bẹ̀rẹ̀ sí náà wá kò pẹ́ bẹ́ẹ̀ ni chief mrs dé tó jó lórí ẹbí wa ká tó fọ̀ táwọn tó sọ̀rọ̀ báyìí ṣe ló mú ìgbájú fún wọn tó ná wọn nílẹ̀ lẹ́yìn ṣojú wa báyìí none of us could do anything ṣe là kọ̀ káwọ́ kò báyìí òun gangan fúnra rẹ̀ ló wá bẹ̀rẹ̀ sí in fact it was just ranting mo á wò pé ṣé fíìmù ni mò ń wò ni àbí reality pé téèyàn bá tiẹ̀ léèyàn ya tọ́ọ̀gì nílé ayé wà á tiẹ̀ fi ọ̀wọ̀ fàgbàlagbà tó bá tiẹ̀ kọ́kọ́ rẹ̀ ni ẹ̀ wà á ní sùúrù wà á má bá sọ̀rọ̀ in fact ìgbájú pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ni ká tó wí ká tó mọ̀ èmi pẹ̀lú Adéníjì dúró bọ́n tún ṣe mú wa nà ní tó ní ká kú sá lọ. kí ni mo ti yóò sọ lọ́jọ́ náà pé tọ́pọ́ tẹ̀yẹ̀ bá ń bínú tó ń pariwo tó ń gbàyàn ìjọba máa jáde lẹ́nu ẹ̀. ó ń jáde lẹ́nu ẹ̀ pé wọ́n ní wọ́n wó fẹ́ǹsì òun a sọ fún pé ṣé ìwọ ní fẹ́ǹsì bí ni tàbí ta ló talẹ̀ fún ẹ ó láwọn ọlọ́pàá kọ́ ló lówó fẹ́ǹsì nobody broke your fence àwa la fẹ́ ṣiṣẹ́ ẹni tó bá ti gba court judgement gbogbo alámọ̀ ní Nigeria of today òun ló nílẹ̀ even gan kò ní building of 200 billion lórí ilẹ̀ yẹn that building will come down. àwa la nílẹ̀ àmọ́ ẹ rí àbẹ́ ṣe transaction chief mrs wade sọ fún ẹ pé òun ò mọ̀ ẹ́ gbogbo àwọn ẹbí táwa ń bí àmọ́ ẹ́ ó bá ṣe business tó bá yẹ pé tòótọ́ ni ìwọ sọ pé ó nílẹ̀ ń bì ẹni tó talẹ̀ fún ẹ let every one of us appear before the court and say your own version. Let the baba say his own version and let Ebi also come down kí gbogbo aṣọ version tiwa but the most annoying part of it ni pé ìjọba rí pé ẹni táwọn rán lọ ṣiṣẹ́ in a right way was so brutalized and the case was also àwọn bíi méjì ni wọ́n tó ń nà wọ́n ọlọ́pàá méjì tí wọ́n nà wọ́n tí wọ́n á dé case wọn tó dé case tó dé station wọn and the Nigerian police and the government still allow such human being to be walking around. Ìlú yìí ó kù díẹ̀ káàtó sá. Because if I have been, tèmi bá wà nínú situation yẹn, my governor, my president, I will count them as a useless human being. Because that man should have been brought to case. Kó wá sọ fashion títí ẹ̀ tó fi lè lọ ẹni tó wà ní official duty tó wound ẹ̀ báyìí. Kàṣetò wá sọ pé ó wá mú obìnrin ó tún wá nà lórí property tó jẹ́ tàwọn ìran ẹ̀. Lójú títì, we are appealing to the government, particularly the IG, that this case must be looked into. Ó ti wà lọ́dọ̀ wọn because the last time we sat with the former AIG tó retire Dúrósinmi ó sọ pé kéèsì wọn is a case of the state against Ìbílẹ̀ boys and Ìbílẹ̀. They invited Ìbílẹ̀, he did not appear and we have not even heard anything about that case. Kàn jọ kí ìjọba tètè bá wa dwell on that case because it is very important. Because tèmi bá ní family tó fẹ́ ṣe police nsìn màá ní police ò wúlò but kàn bá lè jẹ́ kí gbogbo wa encourage àwọn ọmọ wa pé tọ́mọ bá ń ṣiṣẹ́ on official duty tí nǹkan bá bá they must take that thing into cognizance and dealt with somebody that have done that kọ́lọ́n gbàdúrà wá sẹ́. ẹ kú ọ̀hún látàrọ̀ sà lórí ọ̀rọ̀ àlùyìn àlàyé tí àwọn ìgbà ìbílẹ̀ sọ ni pé àwọn òsì Nàìjíríà ń gbà yẹn. ní Nàìjíríà la pé ẹni pé ọ̀nà àti wá ní ká fún lórúkọ burúkú ní orúkọ tí wọ́n dárúkọ. ṣẹ́rí ó wá dùn mí pé ẹni tí wọ́n nà gangan ṣí Mrs. Modúpẹ́ wọn ṣe ọmọ kékeré is close to 70 wọn ọ̀dẹ̀ lè rí a kan fi pé b tó bá dá òun lójú
àtàwọn ọmọ ẹgbẹ́ ìtàn kóra wọn wá ń jọ yẹn kí wọ́n yọjú ká ìjọ fojú ríra ní court of law. òun gangan ìwọ ṣẹfẹ́ gbọ́ ó wà ní black top and a brown trouser. In fact, there is a picture and video. Video wa baba inú kan tí baba akọ̀wé sa nínú ọ̀rọ̀ tí ìbílẹ̀ sọ náà ni pé òun rọ òun inú òun á dùn ṣẹ́gbọ́n sá ní ọ̀rọ̀ tí ìbílẹ̀ sọ náà ni pé inú òun á dùn tí olórí ẹbí yẹn àmà wa wọ́n bá lè wà á káwọn jọ sọ̀rọ̀ nítubí nùbí fún ìtẹ̀síwájú ṣé lè ṣe. a ní ìṣù pẹ̀lú ìbílẹ̀ kí la fẹ́ bá sọ. ọ̀rọ̀ ẹ̀ tẹ̀ tí kọjá ní a ní bísínẹ́sì pẹ̀lú ẹ̀. ọ̀rọ̀ ẹ̀ ti kọjá. tó bá mọ̀ pé òun ní nǹkan tó ń fẹ́ bá ẹbí wa sọ. nǹkan tó wọ̀ rèé black top òun rèé àti white bẹ́ẹ̀ òun rèé ìbílẹ̀ rèé èmi ni mo wà nílẹ̀ brown kọ ìwọ lọ́bẹ̀ ni white trouser ló wọ̀ àti shirt òun rèé èmi ni mo wà nílẹ̀ yìí. òun ni fídíò ẹ wà o fídíò ẹ wà a kò screenshot fídíò ẹ ni o òun nìyẹn àwọn dẹ̀ ló wà nílẹ̀ yẹn so there is a video movie to it a complete movie tẹ́pẹ́tẹ́ yìí bá rí ẹ̀rọ ọlọ́run abáyìn. Alhaji Moshood tí wọ́n jẹ́ olórí ẹbí tẹ́lẹ̀ kí màmá tó gbà kí ni ipò wọn pẹ̀lẹ́ bí lẹ́nu. ọmọ ẹbí ni member is a ẹbí now because àti yọ wọ́n lórí olórí ó kàn jẹ́ pé kò ń ṣe olórí ẹbí wa mọ́ ni kò stop ẹ̀ láti jẹ́ bí. owó tí wọ́n gbà àwọn nìkan náà ni wọ́n kó dání ni àbí nínú ẹbí yìí náà àwọn kan wà tó ń tẹ̀lé wọn. To the best of our knowledge bá ṣe jókòó yìí I believe pé owó yẹn àwọn nìkan because a pè wọ́n sáàrin pé kí wọ́n á give account bó ṣe náwó fún wa wọn rà account give. ó give account. ok wọ́n give account ma. ó give account. wọ́n dẹ̀ dáná. kò dẹ̀ sí èèyàn kankan tó lòun fún ní kankan kọjá pé òun fi wọ Uber òun fi jẹun òun fi lọ sí medical òun fi ṣe kíní kan kò sí nǹkan kan tó ṣe. bàbá àṣọ yìí wọ́n tọmọdé mélòó sá. 86. nínú ọ̀rọ̀ tẹ̀sọ́lẹ̀ pé ní nígbà tí wọ́n ní ìgbà ẹ̀mọ́ ni àwọn túbá àwọn tọrọ àforíjì lọ ẹbí pé gbà wọn padà ẹ wá lè fún kọ́ńtíṣọ̀ pé bàbá gbọ́ padà o ẹni tó fún lówó ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ lọ́dáwọ̀ ẹ̀ padà ẹ lè ní pé kán tiẹ̀ pé ẹni kan mú ènìyàn kẹjọ ojókòó ṣé wọ́n gbé ìgbésẹ̀ gbà wọn gbé rárá òun ló wá prompt bá ṣe remove wọn because bá ṣe ń sọ pé kí wọ́n gbé ìgbésẹ̀ àtúwá ń rí ìwà míì tó tún wá ń lépa nínú ìwà wọn pẹ̀lú ìbílẹ̀ sí ẹbí òun lẹbí ṣe wá jókòó pé tá a bá continue báyìí ẹbí wa ò lè ní ẹjú ẹ pé bàbá yìí ti bà nǹkan jẹ́ gan ẹ jẹ́ káwọn ẹjí pera wa ká wá tún nǹkan tò. ẹ jọ̀ọ́ ẹ má bínú ó tẹ̀ tún sọ fún wa ní mítìnì yẹn pé ìbílẹ̀ burú wọn ló máa pààyàn òun ò lè lọ fèsì ẹ̀ èyí tó tẹ̀ wá burú pátápátá bẹ́ẹ̀ ni pé ìbílẹ̀ yìí tẹ̀ ń rí yìí tó bá lórí títì ló bẹ̀rẹ̀ sí pariwo àwọn ẹbí olè bàbá ẹgbẹ́ ẹbí yẹn bàbá yẹn òun kọ́kọ́ fún ní 35 million ó wá yá padà á bá òun ó tún sọ yìí pé òun gba kí ló ń porúkọ ẹ̀ àwọn ẹbí òun bínú òun tún fún 2 million 37 million òun fún òótọ́ dẹ̀ ní 37 million ló fún bàbá láyé kò tẹ̀ ṣe 35 nítorí pé nǹkan tí bàbá láyé ṣí fún àwa ẹbí pé bóun ṣe náwó 37 million ní àwa tẹ̀ ń béèrè pé ó gba 35 níbo ló tún ti rí 2 million ìbílẹ̀ ló jẹ́ ká mọ̀ wípé òun tún gba 2 million. àwọn olóyè ká máa fi kébìlẹ̀ ìdìbò kọ́ síbi kan náà ẹ dárúkọ ààrẹ Fákóredé kí ni tiwọn nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ ẹ tí wọ́n ní àfitìfitì o ìwà abẹ́kẹ́ sọ Yorùbá. ok gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín ààrẹ Fákóredé ó wà lára àwọn tí ó jẹ́ pé ó kọ́kọ́ ra ilẹ̀ lọ́wọ́ ẹbí and bó ṣe nígbà tí bàbá Síkírù jó lórí ẹbí and bó ṣe jẹ́ pé ẹni tí ó bá wọn díì pẹ̀lú ìtùbínùbí ó fún ara ẹ̀ lọ sí Aláùsá ó lọ wo gbogbo all documents gbogbo àwọn òwe tó jọ mọ́ pé kí ló ti ń pè kó tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí
ṣe ìwé tiẹ̀. So ààrẹ Fákóredé ó ti kọ́kọ́ ralẹ̀ lọ́wọ́ ẹbí 2016 lòun ti ralẹ̀ with some other people. Nígbà tí àwa ẹbí, because èmi as a leader bí gẹ́gẹ́ bí olórí nísìn, nǹkan tí àwọn tí ó jẹ́ pọ́n jù mí lọ tó ṣe on behalf of ẹbí, wọn láti sọ pé àwa náà la ṣe. Nǹkan tí àwa ẹbí ṣe nígbà yẹn, a rí pé ààrẹ Fákóredé ó jẹ́ èèyàn tó lóòótọ́. A wá wò pé ẹ jẹ́ ká ṣe nǹkan tó ń pè ní joint venture agreement, and which tó jẹ́ pé a believe pé nígbà tá a ti yamaki eléyìí ni ti lágbájá, eléyìí la ti tà, eléyìí ni a fẹ́ fi kọ́ palace, eléyìí la fẹ́ fi ṣe kí náà ti pè kàn, kí làwọn ọmọ wa máa dé bá. Òun ló ṣe jẹ́ ká ṣe joint venture agreement yẹn pẹ̀lú ààrẹ tó jẹ́ pé with 5 point something hectares tó máa fetch wa ní 75 plots. Tó bá a kọ́ standard estate tán, òun á mú tiẹ̀, àwa náà mú tiwa, ó dẹ̀ máa bá wa gbé gàdàgbà Òní Orísàn housing estate. Kò ní pè lórúkọ ẹ̀ bí ìbílẹ̀ ṣe fẹ́ pé ilẹ̀ wa lórúkọ ẹ̀. So àwọn ọmọdọ́mọ wa, àwọn náà rí nǹkan bá, wọ́n á lè lọ sórí ilẹ̀ yẹn, wọ́n á lè ní ilé wa rèé, ààfin wa rèé, ilẹ̀ wa rèé. Kò ń ṣe pé àwọn bàbá ńlá wa wọ́n ti jẹ gbogbo ẹ̀tàn káwa tó dé, á tún wá jẹ́ wàhálà fún ọmọ wa lọ́jọ́ iwájú. Èyí tí ó ṣe pé wọ́n happen ní àwọn families nísìn, ẹ rí pé àwọn ọmọ kankan déédéé máa dìde against àwọn tó ti ralẹ̀ táwọn bàbá ńlá wọn ti talẹ̀ fún, wọn lọ́wọ́ wọn láti tún rà lọ́wọ́ àwọn ni. Àwọn ò fẹ́ rú ẹ̀, àwọn ò fẹ́ rú ẹ̀. Nǹkan tó wà fún Òní Orísàn lóòótọ́ tó bí ó pọ̀. A dẹ̀ fẹ́ kíyàn kankan kó fi ojú, tẹ́ bá dé sàlẹ̀ kó a ní Òní Orísàn street ńbẹ̀, bẹ́ẹ̀ ni a ní Orísàn court ńbẹ̀, a ní so many houses níbẹ̀ tó jẹ́ Orísàn. Ilé wa gan ní Ìgàdúngọ̀rọ̀ yẹn, òun ní the biggest. Ìsàlẹ̀ Èkó lórí ẹ̀pẹ́ yẹn, òun ni oko Orísàn. Kọ́dẹ̀ tó béèrè lọ́wọ́ yàn pé kí ló kó, oko means farm, àbí àwa la ní farm wa. So a ò lè bá ìbílẹ̀ jókòó. Ọ̀rọ̀ ẹ̀ tẹ̀ ti kọjá ó bá yẹ ẹ má jẹ́ ká tanra wa jẹ. Èyí tó lè ṣe ni pé kó sùn bàbá láyé àti gbogbo àwọn tó ń dìjọ jókòó tó sọ̀rọ̀ ẹ̀ di Òní Orísàn mọ́ wọn lọ́wọ́ yẹn, tó ń bá wọn pínlẹ̀, tó ń lóun ń rà lọ́wọ́ wọn, tó ń ṣe kìnnìkan yẹn. Ẹ ṣáàbà á sọ fún kó kúrò lórí ilẹ̀ tiwa. Ẹ wo nǹkan tí gbogbo bó ṣe ń ṣe náà à ń gbọ́. Ṣé agreement tó lóun sign pẹ̀lú bàbá láyé rẹ̀? Nǹkan tó sign pẹ̀lú bàbá láyé. Ẹ wo olóòótá family land, just one person. Ẹni tó tún wá witness kí ló ti ń pè yẹn, kò ń ṣe any member of the family. O tún lọ prepare kí ló ti ń pè kàn tán, o tún lọ prepare tán, oníṣẹ́ ń bà ẹ tiẹ̀ ló tún ṣe é. Ṣe rí 419 báyìí. Ṣe rí 419. Yes. Gbogbo nǹkan tí Chief Mrs. mo dúpẹ́ Ọláwálé Jàfojú lórúkọ mi, orí òótọ́ òun ni èmi believe pé gbogbo ẹbí ló gbọ́dọ̀ dúró lé. Táwọn kan bá ti ṣe nǹkan síwájú yín, ọ̀rọ̀ wípé tó ṣe yẹn ó right ó wrong, ilẹ̀ yẹn ọmọ àtúnra ní is extremely common láàrin àwa Yorùbá. A di wípé ìgbà alágbájá wọ́n ti tà, ìgbà tàbẹ̀dù ìgbà tèmi rèé, ẹ gbọ́dọ̀ wá túnra. We must do everything to go against it.
ìgbà tí bàbá Babátúndé tán jẹ́ cousin mi ló jẹ́, ìgbà tán di olórí ẹbí mi ò lọ sí meeting yẹn, wọ́n dẹ̀ sì yàn mí ní meeting yẹn as chairman. Ok, n wá dẹ̀ gbọ́ pé wọ́n sọ̀rọ̀ ajagunbalẹ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. N dẹ̀ ní pé èmi as chairman o, èmi ti gba report ní ọwọ́ àwọn tí wọ́n wà in charge of ọ̀rọ̀ ẹbí. Mo ti gba report lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ ilẹ̀ ojú ọ̀tá yìí. Mo ti rí pé all the land there have been committed by them. Mo dẹ̀ lead delegation. In fact, Chief Mrs. wọ́n fẹ́ travel abroad níjọ́ yẹn ní around that time. Mo sọ fún wọn wípé meeting yẹn gbọ́dọ̀ wà because ẹ̀gbọ́n yín ló jẹ́ ẹni mẹ́fà, including this my cousin here and my cousin over there, ni mo àti lọ́yà bàbá aláì Benson Enikumeyin or something, gbogbo wọn ni mo mú lọ sí ilé bàbá aláì láti wọ́n ọ̀nù wọn wípé kíní yìí has been committed. So I was expecting it. Committed means wípé gbogbo ilẹ̀ yẹn ó ti lólúwa, pé kíní yìí a lè fọwọ́ kàn because àwọn tí wọ́n ṣe lórúkọ ẹbí wa ni. Nísìnyí the integrity of the family is at stake. What will we tell our forefathers that wípé nǹkan tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa kan tún dé àtúwá yìí kò padà wípé wọ́n tún gbọ́dọ̀ tuntun ra ìyẹn àdè tún lè ta àlè talẹ̀ fẹ́ni méjì. So as Oníorísun àti ta ilẹ̀ yẹn, our integrity is that we stick to what has been committed. Like the secretary said, none of us here ló wà in charge as at the dates being mentioned, that those including me, including Baba former olórí ẹbí, he was not in charge. He was even older than them. So age kò lọ fi ń jọ olórí ẹbí, age kò, because he is still alive. Àwọn tó jọ olórí ẹbí nígbà yẹn, they are younger than him, and they took those decisions, and we, now that we are in charge, we are bound to keep with the records and those decisions as done by the firm Bashua and Co, because wọn lọ ṣe lẹ́yìn gbogbo tá à ń sọ yìí sì ó wà ní chambers Bashua and Co tí wọ́n represent ẹbí. So integrity wa ló wà at stake o. So ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ kìíní kan is of no importance to us. What is important to us is the integrity of the family. Wípé àwọ̀ ò ní ṣe ẹbí tí ó ń talẹ̀ fún ẹni méjì tàbí ẹni mẹ́ta. Ìwọ tó bá fẹ́ mínísítà ìbílẹ̀ àbí mo tó kọ́ tó ń pè wọ́n tó bá fẹ́ ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe bí wàá ṣe findings ẹ̀ dáadáa. Tẹ́nìkan bá pè rẹ̀ lórí ẹbí wà lọ the same paper tó fi yàn lọ àṣọ lórí ẹbí, orúkọ tèmi wà ń bẹ̀ as chairman, the same paper yẹn orúkọ òun wà ń bẹ̀ as secretary. You make attempts. On whose name do you even write the money? Àdúrà lẹ́nu ìgbà tó ń sọ pé wọ́n talẹ̀ mú ní pé kò possible because publication yẹn orúkọ tèmi wà ń bẹ̀. There was never a time Mr. Ibile called me or made enquiries. Ìyóò kí ló ń ta dúró nǹkan bẹ́ẹ̀ yẹn láláì ṣe proper investigation. With proper investigation, and our numbers are public. Kò sẹ́ni tí ò lè reach wa. So for you to go and do such a thing, ó kù díẹ̀ kí á tó. When I saw the agreement, I was baffled that not a single member of the family apart from Babalai signed. Bọ́lá ti ń ṣerú ẹ̀, ta ló máa gbarú ẹ̀. So our integrity has been called upon. So and based on integrity, we stand by what had been done before we took over. We stand by it. Yeah, that's the only way forward. Kó dẹ̀ fi orí ilẹ̀ wálẹ̀. Ọlọ́gbó wọn padà lọ́wọ́ Babalai.
Alhaji Moshood Babatunde òní orísun ọkọ lọ pé wọn padà lọ́wọ́ wọn. àti gbogbo ibi tó wẹ̀ bá há sí. Òní tó wẹ̀ bá há sí. òun ló mọ thank you very much òun ló mọ ibi tí ó send owó sí o òun ló mọ ohun táwọn fún lówó orí ilẹ̀ wa bí chairman wa ṣe sọ gbogbo ẹ̀ ló ti di ó ti ní olúwa ó ti lólúwa 100% olúwa láti 2015-16 kóhun gan tó bẹ̀rẹ̀ sí ṣe business ilẹ̀ gan. bóyá gẹ̀dẹ̀ bá bèrè lọ́wọ́ àwọn ẹbí tọ́lọ́wọ̀n jókòó ẹni tí babaláyé bá fún lówó ẹ̀sùn. babaláyé orúkọ tèmi ní onírísà àbáyọ mi kà sí babaláyé òfin mi lówó. orúkọ tèmi ní Bùnmi Ọláyínká òní orísun àdéròmọlá èmi àti babaláyé òṣòlọ́rọ̀ èmi kò máa gbà kọ́bọ̀ lówó ẹ̀. orúkọ tèmi ní adébáyà Bátúndé láàrin babaláyé òfin mi lówó ló ti mọ̀ pẹ́ orúkọ yẹn ni. orúkọ mi àbí ọdún kan dé. orúkọ tèmi ní. ẹ̀yin ni wọ́n lè lò lẹ́gbà wọ́n ní èlò ẹgbẹ́ lẹ́gbàá. wọn kọ̀. aláwọn. àìní jẹ́ rádé adé ẹ̀mí lórúkọ mi nínú tẹ̀ lórúkọ kan rárá ní ìtẹ̀ ló ń pa ẹni sí. bàbá mi ilé yìí jẹ́ bẹ́ẹ̀. èyí kọ́. orúkọ mi adé ń jà dé mẹ́sì. Babaláyé ojú ń jù. Babaláyé èmi ò gbọ́ lọ́wọ́ mi ti ẹ̀mọ́ wọn rí rárá mi ti kan ni wọ́n ṣe. bàbá ń kọ́ lọ́hùn. ẹjọ́ sàmú ní gbólóhùn méjì. ẹ jọ ẹ jẹ́ kán pèrè orúkọ mi lọ́wọ́. ní adé kan ládòsí. èyí kọ́ sàwọn kọ́ yín. Abíọ́dún Johnson ni mo jẹ́ nípa kí n má tún padà sẹ́yìn iwájú ni ká máa lọ right nǹkan tí mo rí ní pàtó ní nǹkan tó ṣẹlẹ̀ yìí wọ́n lẹ́ni tí ẹni tó jalè ò jẹ̀bi bí ò ṣẹni tí ó gbà lọ́wọ́ ẹ̀ ẹni tó lọ sókè lọ gbé epo lájà òun kọ́ ló jẹ̀bi o bí ò ṣẹni tó gbà lọ́wọ́ ẹ̀ ó dùn mí bẹ́ẹ̀ kí ìbílẹ̀ máa yọ̀ ní pé kò pààyàn tí ó bá jẹ́ pé ó lọ wí sí ìdàkejì ni irú ìjókòó yóò ní wáyé òun gan kò dẹ̀ ní àmọ́bí tóun gan gbé wà ọ̀pẹ́ ní fóònù wa ìpé ìwúyẹ òṣèlè kó lọ òun àti babaláyé kọjọ lọ sẹ́tù ara wọn which is Bàlájì Babátúndé Moshood Babátúndé òní orísọ kọjọ lọ sẹ́tù ara wọn ẹnì kan kì í dá fámìlì ṣe tí báwo ni gbogbo àjọkọ̀ yìí báwo ló ṣe rú péjọba ìdáhùn ni ò ṣe wá kóhun àti kíbilẹ̀ mọ̀ kọjọ ṣe so that a lè sáyìn a lè wà documented tó mọ ẹnì kọ́kọ́ nu wa ń gbà yìí ṣé ìbílẹ̀ mọ ẹnì kọ́kọ́ ń gbà yìí àbẹ́nì kan nu wa lè sọ pé òun mọ̀ so èmi ò rí nǹkan tí mo lè sọ jù ẹ lọ. màmá èyí kọ́. Ọlárẹ̀wájú gbòòrò ní ìtẹ̀mọ̀ bílẹ̀ ní ìtẹ̀mọ̀ mi lè gbó kankan. Gbó lọ́wọ́ babaláyé kọ́. Gbó kankan lọ́wọ́ wọn. àwọn kọ̀ sẹ́yìn náà ni. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kíní ìtèmi ni kíní ìtiwa ni ọ̀tọ̀ọ̀tọ̀ ni èèyàn máa ṣe ń ṣe babaláyé tó bá pẹ́ òun nìkan ò bá pẹ́ òun ló ní ó lè tà bọ́ àwa la ní kò lè tà totally impossible nobody here took 1 penny from him. èmi ọmọ bàbá ẹ̀ ni bó ṣe máa ń sọ alóko kan náà ló bèmí àtòun bàbá kan náà ló bèmí àti Alhaji Moshood Babátúndé látijọ́ tí babaláyé ti ń lówó tó ti ń ṣòwò mi ìjẹ́rìn ṣàkàdé 100 naira ṣọ́rọ̀ mi yé ń sìn kò rán mi lọ skul kò bá àwọn òbí mi fowó kúnwó skul wọn kò ra oúnjẹ fún mi rí àfi kémi máa rà fún ṣáà ni so èmi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ o so kí ìbílẹ̀ kó lọ gbọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Realize what we have came here to do, and he went back. The following Monday we went for the Form O because after execution you must get your Form O, and the normal processing went. We had our Form O. The third day we as a family went with the intention of getting something done. He claimed, because we've been hearing it, he claimed that they pulled down his fence. We also have a picture to tell you that a fence was also on that ground that was also pulled down by whosoever claimed to have come there. We have a picture that there was a fence on that land and a gate was also pulled down. In fact, if you have a court judgment and you have done execution, you want to take possession of your land, definitely you go and work on your land. That the family did on their own.
But on a fateful day of June 2022, which is last month, July 2022, we all went to the site with our new Olori Ebi with intention to 2024, with intention to go and do one or two things. But before we went there, we had to notify Zone 2. We notified Zone 2 that we will need a police to follow us down there because we saw a situation on Friday flying around. That was when we heard that Ibile went to that land with one median, Ojutole, and he was trying to tell us that from this place you have Ojuota, from this place Onyorison. All Ojuota and Onyorison is one land. You can see the imaginary survey. Are you getting me? Okay. Okay. Thank you very much.